dédé ìwòyí ẹ̀yin mi nínú ilé. Mo kí yín tẹ̀sọ́ mo kí yín tológun. Tó bá jẹ́ àárọ̀ lẹ wà níbi tí ẹ bá ti ń wò mí, mo kí yín ẹ káàárọ̀. Tó bá jẹ́ ọ̀sán, ẹ káàsán. Bẹ́ẹ̀ ni tó bá jẹ́ alẹ́, ẹ káalẹ́lẹ́. Fún àǹfààní ẹ̀yin tí ẹ wò mí ní ìgbà àkọ́kọ́, ojú tẹ́ fi ń wò mí, ojú náà ò ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ mi, etí náà ò ní di. A ní rí bá wọn gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ìwọ̀nba tó kù tọ́dún yóò fi parí, wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà wa. Kí ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ fún wa lénìí? Mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, nǹkan kékeré náà ni. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti subscribe sórí channel wa. A dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run á dúpẹ́ fún yín. Ìwọ̀nba tó kù tọ́dún yóò fi parí, ẹni rógùn káwọ́ lórí fẹsẹ̀ janlẹ̀. Ọdún tó ń bọ̀ níwájú tá ń wò lọ́ọ̀kan yìí, á ṣojú yín, á ṣojú èmi náà, àtẹ̀yin tẹ́ ti subscribe náà. Ẹ bá wa subscribe. Ọdún tá ń wò yìí á tura, á tù wá lára, kò ní le koko mọ́ wa. Gbogbo ohun tá a bá dáwọ́lé á yọrí sí dáadáa fún wa. Gbogbo tí a bá béèrè lọ́wọ́ Olúwa, gbogbo ẹ̀ pátápátá ni ó ṣe fún wa. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ó gbàdúrà wa. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ti rí oníṣègùn sáwọn èèyàn burúkú. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó bá rí ewé tàbí ó bá rí kíní tí mo mú lọ́wọ́ yìí tó bá rí lọ́wọ́ wa, ẹlẹ́bọ ni wọ́n ń pè wá. Wọ́n ń pè wá ní ẹlẹ́bọ. À ń ṣe ẹlẹ́bọ, a kì í ṣe ẹlẹ́bọ rárá o. Bẹ́ẹ̀ ni à ń jáwé, à ń jégbò, kò kàyàn, kò pè wá lẹ́lẹ́bọ. Ẹlẹ́bọ ń bẹ, àwọn ẹlẹ́bọ ń bẹ, àmọ́ n tó rọ̀ mọ́ ewé àti egbò ó pọ̀ gan. Ó ti yé yín? Ó pọ̀. Ẹni táwa jogún lọ́wọ́ bàbá tiwa, wọn làwa ń fi kalẹ̀ yìí, kó lè jàǹfààní fún àwọn èèyàn tí nǹkan yìí bá ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ oníṣègùn wọ́n ti di irú míì sígboro. Mi ò sì rí wọn bú bí àwọn tí wọ́n wá kú wá. Ẹlòmíì á ní òun wá oògùn owó, wọ́n ní kó lọ máa jẹun nítẹ́ òkú. Wọ́n ní kí ẹlòmíì máa bá ejò sùn, kódà wọ́n ní kí ẹlòmíì lọ máa bá ewúrẹ́ sùn, bá oríṣiríṣi. Wọ́n á dàgbàdo sílẹ̀ fún ẹdìyẹ, wọ́n tẹ́dìẹ bá ti gbé e, ní tó bá gbé ń bẹ̀, kí ló dé tá à ń sáré ìsákúsá? Kádàrá tọ́lọ́run kọ mọ́ wa kò lórí wa, kò sí bá a ṣe fẹ́ ṣe. Tọ́lọ́run bá kọ owó mọ́ tó wá ń sáré ìsákúsá, ó padà jẹ́ èèyàn yẹn. Ó dàbí ká sọ pé èèyàn gbẹ́ kànga, ó wá kù díẹ̀, ó kan àpáta, ó tún kúrò ń bẹ̀, ó tún lọ gbẹ́bòmíì, ó tún kàpáta, ó tún kúrò ń bẹ̀, ó tún lọ gbẹ́bì kànga 5. Tó bá jẹ́ pójú kan náà ló wà, tó bá fọ́ àpáta yẹn yóò padà kan ni. Á padà débi tá ń lọ. Má jẹ́ ká sáré ìsákúsá mọ́. Ọlọ́run nílé wa ń lékulè. Mo fi yẹn ṣe ọ̀rọ̀ sítí fún wa ni. Kí á ní mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí? Òun náà ni obìnrin tí wọ́n bá ń bá sùn lójú oorun. Sẹ́rí obìnrin tó ń bá sùn lójú oorun yìí,
tó máa ń bóbìnrin sùn lójú oorun, obìnrin náà kàn máa ṣiṣẹ́ ni. Irú wọn náà máa ń lálàá káwọn gbọ́mọ lọ́wọ́ lójú àlá, tí wọn ò ní gbọ́ pá, tí wọn ò ní gbọ́ po lójú ayé. Ọkọ ọ̀run ń bá wọn lò pọ̀. Obìnrin tó bá sì ń bá sùn lójú oorun, á kàn máa ṣiṣẹ́ ni, kò ní lójútùú. Kí wá làá wá? Nǹkan kékeré náà ni. Nǹkan kékeré la máa wá. Ẹ jẹ́ ká wá àkúrò aláǹtakùn. Àkúrò aláǹtakùn yìí kò ṣeé rà o. A lè rí rà lọ́dọ̀ àwọn eléwé ọmọ. Kò ṣe gbogbo nǹkan náà la lè rí rà lọ́dọ̀ eléwé ọmọ. Ẹ rí àkúrò aláǹtakùn yìí, a lè rí rà. Ó ń bá wa gbénú ilé ni. Ẹ bá wo orí sílì inú ilé, ìyẹn ní abẹ́ sílì, àkúrò aláǹtakùn máa ń gbé bẹ̀. Aláǹtakùn tó ti kú, ó náà ń pè ní àkúrò aláǹtakùn. Ẹ jẹ́ ká wá ẹyọ méje. Ṣé rí àkúrò aláǹtakùn yìí? Méje pẹ̀lú ẹyọ atare méje. Ó ti yé yín? Ẹ jẹ́ ká lọ kó kúnná dáadáa. Obìnrin tí ọkọ ọ̀run ń dà láàmú, tí ọkọ ọ̀run bá sùn lójú oorun, tó bá bá ẹlòmíì sùn, nǹkan tó máa ń jáde lára ọkùnrin pẹ̀lú obìnrin yóò jáde sí lára, tí ó dà sáré gbogbo ara yánmayànma. Ní tá fi dènà rẹ̀ náà nìyí. Tó bá ti wá lọ tó bá kúnná dáadáa, ẹ jẹ́ ká fi síngbẹ́rẹ́ sí ẹ̀gbẹ́ itan wa. Ó ti yé yín? Ká fi síngbẹ́rẹ́ sí ẹ̀gbẹ́ itan wa, bí làgólàgó, làgólàgó ibí, itan báyìí, ó ti yé báyẹn. Gbẹ́rẹ́ ẹyọ kọ̀ọ̀kan ní itan, ìyẹn fún obìnrin tí wọ́n ń bá sùn lójú oorun àbí ọkọ ọ̀run ń dà láàmú. Kò jù báyẹn lọ. Ẹ jẹ́ ká ṣe, ẹ jẹ́ ká gbìyànjú ẹ̀, Ọlọ́run á fún wa ṣe. Àwọn tí wọ́n bá ní ìpèníjà kíní yìí, bá wa share fídíò yìí fún wọn, fún àwọn èèyàn kí wọ́n ṣe fúnra wọn. Kò dìgbà tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ ń lọ sọ́dọ̀ èèyàn kan. Ní tá lè ṣe fúnra wa náà ni. Bẹ́ẹ̀ ni, tá lè ṣe fúnra wa ni. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ọlọ́run ò ní lé wa ńlèkulè. Ọlọ́run ò ní lé wa ńlèkulè. Bó ṣe jẹ́ nìyẹn. Ìwọ̀nba tó kù tọ́dún yìí ó fi parí, wọn ò ní wọ́n bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà èmi àti yín, àtèmi àtẹ̀yin. Ní tá lé tá bá lọ́dún tó kọjá, kọ́dún yìí tó parí á tẹ̀ wá lọ́wọ́. Ní tá lé tá bá lóṣù tó kọjá, kóṣù tó parí á tẹ̀ wá lọ́wọ́. Orúkọ mi ò yí padà. Orúkọ mi náà ni Dr. Aviz Abolade. Ire o.